ṣàmọ́dún o kórí jẹ́ ó ṣàmọ́dún o ṣàmọ́dún o kórí jẹ́ ó ṣàmọ́dún o. Orúkọ la fi pọ̀ ọba aládé, orúkọ la fi pọ̀ àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn. Orúkọ rere tó ní ṣebó ló mú ọ tayọ, ló mú ọ gbà yìí láàrin àwọn eléríire nílẹ̀ yìí o. Níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ, mo pé kọ́mọdé tàgbà kọ́mọ sọ ọ̀rọ̀ rẹ níre. Òbí níbi ikú o, mo pé ikú òjijì ò ní pa ọ́, àìsàn onífilé rẹ̀ ṣe bùgbé lọ́lọ́run ọba. Aláàjì ọba dípò bí o, ìgbà rẹ tó dùn yìí lọ́lọ́run ọba kò ní dojúrú. Kórìjì ọgbó kórìjì ọ̀tọ̀ lọ́lá lára bí o. Àgbẹ̀ bá fẹ́ làhùn yọ́ làhùn káró. Bàálù kò bá fẹ́ làhùn yọ́ làhùn kó sùn. Bí lékelèké bá fẹ́ làhùn yọ́ làhùn kẹfùn ibà lóní o. Ìbà fọ́ba dẹ́dá yé ọba tẹ̀dá ọ̀run. Ọlọ́rọ̀ ń gbé o. Ọlọ́rọ̀ ń gbé ọba ńlẹ́ mórí bá àwọn bàbá rẹ̀. Ìyàndá gbé ọmọ máyà kí. Ẹ̀fúfù lẹ̀lẹ̀ tí ń dági lẹ́kúlé ọmọ balógun. Ọmọ balógun ajíkò bí o. Ọmọ òjò wẹ́lí wẹ́lí. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ bọ́dún bá dé. Ọdún ayọ̀ lọ́mọ ṣe lọ́lọ́run ọba. Àṣeyí ìsàmọ́dún. Àṣàpọ́dún sọ̀pọ̀lọpọ̀ nínú owó nínú ọlá. Nínú ẹ̀kú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ o. Bàbá onínú rẹ̀ aláàánú mẹ̀kúnnù. Mo kí yín kú àṣeyẹ. Mo pé lágbára lẹ́yà lára bí ẹni tí ẹni tẹ́. Aṣọ yìí mo pé kò ní ìfàyà. Ọlọ́jọ́ bí òní mo pé ọmọ dágọ̀jọ̀gọ̀jọ̀. Òní ní sọjọ́ bí rẹ̀. N ó kí ọkọ Sílífátù tí ológun kẹ́kẹ́kẹ́kẹ́. N ó kí bàbá Rábì, bàbá Akim, bàbá Mariam. N ó kí bí ọlọ́gbọ̀n àbà. N ó kí kórì rẹ̀ ó wú o. Ó yá ó di kọ́lọ̀ àwọn bàbá tẹ̀yìn o. Ọmọ Ìlọrin Àfọ̀njá o. Gbogbo ọmọ Ìlọrin Àfọ̀njá tó bá ń bẹ ní ìyá yẹn ẹ bá mi ṣe ṣéwù. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn ju ọmọ òpó kọ̀rọ̀ bítí. Ọmọ òpó kọ̀rọ̀ bítí ni èyí tí bẹ lálálẹ̀ ọ̀yìn. Ọmọ òpó kọ̀rọ̀ bítí ni ajagun ajáàṣẹ. Ọmọ òpó múlẹ́rọ̀. Ọmọ òpó múlẹ́rọ̀ mọ́jà lẹ́kàn. Ọmọ òpó rọ́ṣọ́ kó gbàjà o. Ìlọrin Àfọ̀njá gẹ̀rí àlìmí tèmi o. Aláàjì o. Aláàjì ọba àlíwájú kò bí. Mo bá yín yọ̀, mo bá yín jó. Mo pé lágbára ọlọ́run ọba. Kórí jẹ́ gbó bí olúgbó ti gbó. Kórí jẹ́ làlàlà bí alágbẹ̀dẹ ọ̀fọ̀. Mo pé lágbára ọlọ́run ọba. Ẹ níríkù ọmọ, ẹ níríkù aya o. Mo pé ọjọ́ ebi palẹ̀ ẹ ní bá wọn sílé. Ọjọ́ ebi pọ̀nà mo pé ẹ ní ròde. Gbogbo lílọ bí ìbọ̀ yín kó mọ́ jásíre ní lọ́lọ́.